ifako ijaye television. Ifako ijaye television. Bangba la janta awo ki lumo oluwa lo fi ran wa ade oki ojo teye keye. Yes, good morning, viewers, and happy Sunday. How are you doing there? I strongly believe that last week was a very rewarding week. And believe me, with God on our side, this week will also be rewarding in many aspects. I welcome you to Grateful Hearts Okan Olope on Ifakojaye Television. Today, I have a special guest in the house that I will unveil him as time goes on. I want to take you to a particular story in the Bible before we go on. It was a particular day, normal day, a regular day, that Zacchaeus, do you remember the story? Zacchaeus. His intention was just to catch a glimpse, to just see Jesus. Jesus not any story. But the Bible made us to understand that salvation entered his house that particular day. The Baranti, Jesus saw him with Loni, Nibala, Warden Lere, Oderibe. And today, I stand by that same authority of our Lord Jesus Christ, and I proclaim that Loni Yigongo, Nuruko Jesu, Nibala, Yo Walito, Onawa. If you look at it, we need the grace of God in our lives. And to receive grace of God, we have to always show gratitude. And for you to have that grace, I pray today that you shall receive your treasures without measure. That is, ishura tiko niwa. Treasures that cannot be measured, and your progress will be without problem. It also had you to go near Nira Ninurara. Nuruko Jesu Christi Bushi Marini. Muki Bubu ain't me nile doko leko se. Ati Bubu Vitatin Wawa. Kato tesi waju. E deka doke lo uno. Nile agbara fun. Idaya rampe. We'll be right back. Ifakoyijaye television.
Jai kabo para sore to wa eto yin grateful acts okan olope oni ti awo ton taju si yen ohun ni hallelujah koko ni fun baba ti awon daystar carol featuring adbc fi follow wa ti won ko te ba gbogbo ri oni hallelujah ogo ni fun baba ma fi joyin olorun wa alaye ni oyin obo ti ye hallelujah ogo ni fun baba o le se pe mi o lohun e sagba mi be no. Yes, you are still watching Grateful Hearts okan lope on Ifakojaye television. I wish to take you to the scriptures very briefly now minipe tori awon to ma ba wa so won wa nibi. Please get your Bible ready. Are you ready? Open your Bible to 1 Corinthians, that's the epistle of Paul Apostle to the Corinthians, chapter 15, reading from verse 55 to 58. First epistle of Paul Apostle to the Corinthians, chapter 15, verses 55 to 58. And before I read, please take note that this chapter of the New Testament is mainly about the resurrection body, the body that has resurrected. Okay, are you there? Let's go now. This is how the first verses read. O death, where is thy sting? O grave, where is thy victory? The sting of death is sin, and the strength of sin is the law. But thanks be to God, which giveth us the victory through our Lord Jesus Christ. Therefore, my beloved brethren, be ye steadfast, unmovable, always abounding in the work of the Lord. For as much as ye know that your labor is not in vain in the Lord. The Yoruba translation. Egbobo se wi o. Oni iku oru reda. Isa oku isegun reda. Oru iku ni ese. Agbara ese ni ofin. Sugbon ope ni fun baba wa Jesu Kristi. Nitori na eyin ara mi olufe e ma duro sisin lai yese ke ma po si ni ise oluwa nigba gbogbo niwon bi eyin ti mo pe ise yin ki se asan ninu oluwa. Last week during our discussions, that's episode 1.0, I intimated you that there are so many ways to be of grateful hearts. Ona ta fi le je okan olope o po pupo aso nipa ikonjo yen. Today this verse also has something to do with being grateful to God. Ba se le je olokan olope. If you look at it, it says we have to be steadfast, kaduro sisi, or movable, lai yese rara, and always abounding in the work of God. In the work of God, oni kama duro shishin lai yese kasi ma posi ni ise oluwa ni gbagbogbo. In your own church, what are your duties to God? What do you do ninu ile bi ti o tin jo si ise wo lo se bo fi gbogbo ise na fi lo o kan bi o le raye mi le raye ni ijo olufe raye ojo olufe raye. When are you going to create time to work for God? That's one of the ways to show a grateful heart to God. Ona ta fi le je olokan to je olokan ope oniyan ikan ninu e ni o ori Yoruba wa kan gba kan oro ni kini ise re soluwa kini ise re soluwa ani o dawo oloda ani o korin oloko o kawo gbenu omi woran
Oluwa fe o iwo o mo kini ise re so Oluwa. Let me just translate the way I can for the benefit of our non-Yoruba speakers. It says, what is your duty to God? What exactly is your duty to God? You are asked to contribute money. You are claiming that you have none. Where will you have? You are now asked to sing, to praise God. And yet you are folding your arms. You can't even sing. You can't move, dance, to sing to His glory. How do you want to be useful to God? What are your duties to God? There will be no excuse. Oh. God will be with all of us. Like I said, we have a guest in the house who will be partnering with us today. When we come back from this musical break that we are going, I will unveil my guest. And please stay tuned. We'll be right back. Television. Ani, Olorun mi dara o. Bawa o. Yeah, my God is a good God. Jehovah ni o, esa ta ni o, Jehovah elelo ni o, baliga ni ti aye saya, olori ogun laye olori ogun lorun ka biesi, sapoya ju okunrin ogun bibi ni ki a to fi se ogun ro, olori ogun laye olori ogun lorun wa gbe oga ka biesi, my God is a good God, yes he. Jesus,
jabo. O ti gbe mi soke, o ti gbe mi dide, o ti fa mi lowo soke, o ti kaju aye lo. Ogun aye mi, o ti je ti Jesu, o ti fa mi lowo soke. Okay, before I go further, I will have gifts of airtime for you, our viewers. The airtime, they are courtesy of QBN Makeover and Beauty World. QBN Makeover and Beauty World, all the way from Ilaro, Ogun State, Southwest Nigeria. The CEO is Bumi Idowu, and their telephone number is 0705-490-3229. Thank you very much for sending this recharge cards to us. And for our lucky viewers, we have the first MTN, the first airtime is MTN, and it's 500 Naira MTN. These are the numbers. 4856-8256-2261-0915. MTN 500, the number again is 4856-8256-2261-0915. And we also have another 500 Naira globe, still courtesy of QBN Makeover and Beauty World from Ilaro. And the serial number is 5134-6135-917900. The number again, 5134-6135-917900. Please note, no member of staff of Ifakochai TV or any of their relations is qualified to load these cards. Remember, Ananias and Sapphira in the book of Acts, chapter 5, verses 1 to 10. Ananias and Sapphira. Bogu Aishododo ni ese o. Eje ka sara fun ese. Thank you. We invite you, yes, you, to partner with us for the best of entertainment, information, drama, education, and many more. You can also advertise your product and services, events, and get spontaneous increase in sales and publicity. And get in touch with us on our website, www.ifakoijayetv.com, and email us at ifakoijayetelevision@gmail.com, Instagram at ifakoijayetv, Twitter at ifakoijayetv, Facebook ifakoijayetv Lagos, YouTube ifakoijayetelevision Delete. Our telephone 0805-196-4461. Ẹ sọ fún mi báwo lẹ ṣe fẹ́ sí oko fẹ́. Yes, welcome back. I'm very sure you enjoyed that musical break, and that is Ayanjisu Gospel Singers. The track is titled Olorun Mi Daada. Seju Daada Nbe. Ebi gan jo mu mi nbi ba. Ali jo mi gan ajo njo mi ba nibo e ma to mo won sin. You are still on to Grateful Hearts Okan Olope on Ifako Ejaye Television. The pride of a people. We have a special guest in the studio on this program today. Alejo Pataki Pataki ni Babawa Ekaabo Sori Eto Wa Sir. You are welcome. Eko kale sir. Yes sir. Ejo Ebawa mi fe introduce yin ni o. Tori mo mo yin be ni mo wo. Be Ebawa daruko yin e introduce ara yin ijo 31 ati eba wa so fun awon eyan wa nle emi ni primate Michael Idowu Igbalajobi JP founder and the spiritual head Apata Igbala Kerubo and Seraphim Church Opoala Street Ijuwe. E se go sir. You're welcome sir. A dupe pe ape yi e je wa a fe ke ba wa fi oyeye àwọn ènìyàn wa tán wà nílé ìdí
to fi je pataki pe ka ma je okan olope, the basic reasons why must we be of grateful hearts. Ese gan sir, it is very important, or let me say it's very compulsory for any living being to be grateful to God. No matter your condition. Tí yẹn bá ti wà láyé, ó gbọ́dọ̀ lè fi ọpẹ fún Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ bílíìfù pé tó ń bá wà nínú ayọ̀ ńlá ló ń gbọ́dọ̀ dúpẹ́. Ọpẹ́ bẹ̀rẹ̀ láti ìgbà téèyàn wà nínú ìṣòro. Ọpẹ́ yẹn gangan nínú ìṣòro yẹn ló máa mú ayọ̀ jáde wá. I can only refer us to one man in the Bible. We call him Obedidion. Ìrántí. Fún oṣù mẹ́ta tí wọ́n gbé àpótí ìṣòro wọnú ilé ẹ̀, ọpẹ́ ló ń dá. Àpótí ìṣòro. Yes. Wọ́n pè ní àpótí ẹ̀rí. Tí ìlú yẹn bì léfù pé ìṣòro ni nítorí pó pa ẹni tó di ènìyàn kan. Instead kóhun kó kà sí ìṣòro yẹn, ọ̀pẹ ló bẹ̀rẹ̀ sí ní dá. Every morning we go there and dance to God. Before 3 months, he bear new name. He becomes another man. Kàbíyèsí. Ìṣòro rẹ̀ dẹ̀ sí kí ni o, ó dẹ̀ lọ. The same ọpẹ́ yìí náà la need nígbà tá a bá wà nínú ayọ̀ láti lè máa sọ fún Ọlọ́run wípé o ṣeun nítorí tí àánú rẹ̀ dúró láìláì. Now apart from that, when you if you should go very deep, ẹ mọ̀ wípé gbòǹgbò tí ó dá ilé ayé gangan ọpẹ́ ni. Tá a bá fi ọpẹ́ sí gbòǹgbò, n tó máa wù jáde, ayọ̀ ló máa pàpà wù jáde. Àmì ká fọpẹ́ sí the stem, the tap root of this life of each of everyone's life. Á pàpà wù ọpẹ́ jáde, aya wa rí ìkorò yẹn tó wà nínú ayé ẹ̀, wọ́n á rí sí ayọ̀. Yes, because all things in this life belongs to God. Oh yes. And you cannot force him for anything. What you need is just to be glorifying him every minute, every time. By so then, n ti a ro pe o nira tabi ko se se, a di rọrun. So lọ́rọ̀ kan, gbogbo wa, ọkùnrin ni, obìnrin ni, ọmọdé ni, àgbà ni, ó yẹ ká máa dúpẹ́ fún Ọlọ́run. Ipòkípò yóò ń ká wà, àyò ń ká lè bára wa. Ètò ó ká wà, ohun tí Ọlọ́run fẹ́ gan nìyẹn. Ọlọ́run fúnra rẹ̀ máa ń mú kéèyàn wà nípò kan tí kò ní tẹ Ọlọ́run láti wò bóyá wà á ní ẹ̀mí ìmoore, kò sí kékeré ore, èèyàn tó sùn tó jí, ore ńlá ni. Èèyàn tó jáde tó wọlé, ore ńlá ni. Ó gbọ́dọ̀ lè dúpẹ́ fún Ọlọ́run. Nípa dídúpẹ́ yẹn, ayọ̀ àwa sì kí ni. Àwa wọlé. Islanders. Ṣé ẹ ní àwọn ọ̀rọ̀ míì tẹ tún fẹ́ bá a sọ ní ọ̀rọ̀ ìyànjú gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run àti wòlé tí Ọlọ́run dìdí fi àmì òróró yàn? Ẹsẹ̀ olótú, àdúrà wa gbà. Àmì lórúkọ Jésù. Ẹ rí wípé bí orílẹ̀-èdè ṣe wà yìí, I mean Nigeria as a whole, nígbà tí a lè pé orílẹ̀-èdè ń sàn fún wàrà àti oyin, àmọ́pẹ́ dá nígbà yẹn. Àmọ́pẹ́ dá yìí ló jẹ́ kí ìfàsẹ́yìn kọ́ wá sí orílẹ̀-èdè. Now, things has changed to
another dimension. Dimension now. Ko wa se nikan kan to mo nkan ti o kan ti o se. Still na nta need nsin ni pe ka bere si ni fi ope fun Olorun. Ona wo la fi le fi ope fun Olorun. Ka ni fi ara wa. Epo kipo ti o ba wu ki anybody wa for now. Ko mo pe Olorun lo fun si be. Be. Ko de se ni ise to je pe inu Olorun a dun. Ma ri nkan ko sile fun pe nigba ti lagbaja bayi wa nbe o nkan bayi lo se lati le mu ki orilede tabi agbegbe ko ni lo siwaju. E se gan ni. Thank you sir. Oluwa Olorun wa a se ma wa pelu yin. A ma fi agbara kun agbara fun yin. Ejo lekan se ba daroko ile ijosin yin address yin ati ibi ta ti le pe yin si. Ati te ba you know adu don te ba so as awon igba ti e ma nse awon esin yin boya a le re eyan lara awon to n wo wa ton le fe darapo mo yin be o le je ibi gan le fe darapo mo yin be. Like I said, I'm primate Dr. Michael Idowu Igbalajobi JP, founder and the spiritual head Apata Igbala CNS Church, number 30 Popo Ola Street, Iju Ogundimu. Our program starman say, where is this? Programs are Maluri. General is over every Friday, that is 12 to 5. Program Maluri, that will be 10 a.m. on Wednesdays, okay, to 12. Then every Sundays, we have normal church service. Yes, that will be 9 a.m. till 1 p.m. Ajodun once in, and that will be November 19 this year. Okay. Ajodun 21st anniversary. Another one, 08056-233-51.
Ifakojaye Television. That musical that you just watched, you dance to, is from Tope Alabi, a great evangelist, Tope Alabi, Tibubua Mondada. And the title of that video is Oluwa Otobi, Mugbado Riyego. Ntoluipi Oluwa Otobi is so great. He's greater than the greatest. So, Jekemi, like Oni, I don't know if you like it, but I think you should. We are in need of partnership. People that can partner with us. We can't do it all alone by ourselves. Whatever you can contribute, whatever you can give us, in terms of equipment, we need a lot of equipment. You know, we are just growing. So please, come and partner with us. Any Bible preaching churches, any Bible preaching church is welcome. You can come here, you can sponsor his program. You can come and speak with our viewers as long as your church is Bible teaching. Ojebwe oro Olorun, mo fi nko won nibe, otitan. Boya sesi ni eni, kerubu ni, sele ni, Catholic ni, Anglican ni, Methodist ni, any church that is based on Bible teaching. Redeem, and so on and so forth. Pentecostal generally, you are invited. Come and partner with us. And come and use your resources to support us so that we can jointly propagate the gospel of our Lord Jesus Christ. To partner with us, call 0805-196-4461. 0805-196-4461. Or you can reach us on any of our social media platforms. Twitter at Ifakojaye TV. Facebook, Ifakojaye TV Lagos. Instagram, Ifakojaye TV. YouTube channel, Ifakojaye Television Glitz. Our website is www.ifakojayetv.com. That is www.ifakojayetv.com. And email address is ifakojayetelevision@gmail.com. Before I go further, again, I have to thank my producers in Nigeria. Like I said, I have Shegun Abi, that's my producer. I have Eyitayo Mustafa, that's another producer. I have Ayomide Mustafa, another producer. I have three producers. Like I said, I'm blessed with three different producers. And in the studio here, I have my colleagues who have been very, very helpful throughout the program. I have Sewanu Femi Peter, I have Tosin Akombi, I have Olamiji Adesoye, I also have Peter Ayodele. Thank you very much, guys. God Almighty will continue to be with us. And I need to give credit to Zaino Cosmetics, who has been helping us with our makeup here. And God Almighty will continue to be with you. If there's anything you can do also, apart from cosmetics, you can do it. You can clothe us. The amenities will give you credit for it. So, and you can even send us a recharge card that we'll give to our viewers. Many things that you can do to help us. Till next week, my dear viewers, I thank you for tuning on. I want you to remain blessed while you stay away from trouble. Stay away from trouble. God bless you. Àṣeyìn bẹ́ẹ̀ni ẹ̀yìn gangan fún àjọṣepọ̀ pẹ̀lú wa lórí fàájì lóríṣiríṣi. Ìròyìn lọ́lọ́kan ọ̀jọ̀kan, eré orí ìtàgé, ẹ̀ta, ìdánilẹ́kọ̀ọ́, ẹ̀rín, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ lè ṣe ìpolówó ọjà yín àti ayẹyẹ yín pẹ̀lú wa. Ẹ̀rọ ayára bí àṣà wa ni www.ifakojayetv.com. Tàbí ímeèlì wa ni ifakojayetelevision@gmail.com. Instagram òun ni @ifakojayetv. Ẹ̀rẹ̀ tún lè kàn sí wa lórí Twitter @ifakojayetv. Facebook wa ni ifakojayetv Lagos. YouTube wa ni ifakojayetelevision. Ẹ sọ fún mi báwo lẹ ṣe fẹ́ sí oko fẹ́ bẹ́ẹ̀.